Salami la yajuzu kalami baba wa sheikh al qulubi aseki wa bi mo ti wayi mo pe wa fawu ni beina ti pe salamu alaykum al wafa al wafa ya aimmata dinina al wafa Ninja wafau, oni kafi dada, sandada, ninja wafau, anabi iloni wafa. Eh, yobu anabi dada. Salamu alaikum, ya imata dinina. Baba, Sheikh al-Qulubi, waliyullahi so say so say so say so say so say so say. Salamu dinina kati e ma woni ni suratat kawuni kiyan ma woni ko ma bo shewul qulubi won ko jame kawani tal qurani wi toni si ma hun fi ujuhi min athari sujudi si baba ti n peyan kan wali ye olohun a wa woju re ai maye woli olohun ti won a ma pe woli olohun fe lomi e wa ri wi pe oju re o sese mu kokoye tan ni salamu alaykum ya imata dinina maulana sheikh al qulubi ya imata dinina bintin so bintin daruko sheikh al qulubi gbogbo wa bo n pariwo sheikh ni o ni ku jara jara salamu salami la yajuzu kalami maulana sheikh al qulubi bi wa baroyin afami funi kodabi kiyan ori salamu alaykum adan kan ma pupo adaworogbo ma asidori jinama salamu alaykum tora wa to bi wa gidigidi ni wa original ni wa toni nafda kinu salamu alaykum eh baba wari ti won ba royin fun ni imi imi wa tako itakura won ni jomi ko ri be fun sheikh al qulub salamu alaykum ya alim madadinina e won ma le olohun bi ti bi ya aima tadinina loju sheikh al qulubi e wo male olohun bitinta ya aima tadinina afa mi tori po fe kawe eyan ma ma o ton bora ni pada ma bitintin ro se bora ama nti para ma se ru afa ti bora bi woli ti bora I pada ma run ni ya aima tadinina e wo la onu e wa wo bo si tutu gbere gbere bi annabi yusuf ni suratat amirul jaysh ni suratat haibatan jalalatan harakatan sakanatan salamu alaykum ya aimmata dinina imba yin awon eyin ya itan pariwo sewi salamu alaykum safisi ti yi ju ta won kunrin lololi ya imata dinina runi salami la yajuzu kalami biduni salami la yajuzu kalami kama bo bawe ni olohun ti bo na le wole e dale ru biduni salami ko wa sin to je ki gbogbo e ma tutu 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 be alquran ni na
biduni salami. Atawen yolong te tansilara te bafu. Biduni salami. Motuwa di luo yoloni. Bintin wanu te. Tuwa fimisi. Maulana shehu la halka. Amba pimi. Wani ema waweni yolong. Pelu bopo le tolong zefu babayi. O wa ri ra won o ri ra won bagbalagba ti ma so omade be lo omade na ma so agbalagba be kawen yo to lole Sheikh al qulub ti lole bashashatul waji won dono son kaluku won wa ra mi baba bi pe won ti mo mi ti pe salamun alaykum ya ahmadadina ibi tin ti so kale wa si nanu ya sori sori pe au so fun won nani ze ya ahmadadina won ma wa wo bi eran konabo sewu mi o ma bo o ti mu harara ya ahmadadina yo ma wa bo e wa ri awon khodamu latun e ri khodamu lo si won ma ro pe awon sewu nbo be o si ti yo keri ya ahmadadina sewu mi koni se jokoti ya ahmadadina yo ma ro foti yo ma ro fun gbogbo nkan kinka lati gba ti mo ti jokoti se holy polobi awon mi awon animisi ki todda ya ahmadadina molana shehu la halko won wa so fun mi wipe eni ti awon pe mi fun ni wali ye olodun ni o so sei wali ye olodun ni o ti won do olodun matara be mi na ba ti roju won ni ti mo ko te suba lele ya ahmadadina pelu bọlọrun ti wa se gbogbo e fun yin eni mima eni bibi odi meji eyin na tun wa ni awon product topo odi meta tele fi se fari tele fi se mayafi e to wa ju gbogbo e lo ju gbogbo n tọlọrun lewulẹ ko se fun yan lo wa ni teriba ta nabi wi nabi ni allahumma saghirni fi aini wa kabbirni fi ayunin nas olorun je ma kiri ara mi loju ara mi wa je ma to mi loju awon eyan e o gba te wole se lawa ni ne ka so ni ti fe ri ru lawa ni na allah e wo bi tin tan sirun gbọn ni kawi ni lawa ni tun se wi pe bawa eni olohun bi won ti we na le we hun ni won tun fi kokodangu re seyin bayi salamu alaykum ahmadadina walana shibul qulubi waliyullahi mubara mi dupe lodo olohun pe mo wa nbi lodo salamu alaykum shekhul qulubi binina wa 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 fun onituma lawa ni fun ni iruba fun ni alikimba fun ni koda isokolorun funfun ni aso tin tun be ninu to se jara bi akini funfun ni salamu alaykum ya ahmadadina o ka tin be lowo funfun ni salamu alaykum ya ahmadadina ago tin be lowo funfun ni salamu Opa ti nbe lowo wa fofo ni salamu alaykum e pari ese yi
Ita gbangba yi wa jari pe nu na funfun tori pe ijapa ninu won oda ijapa ninu won oda won ni pe eyan ba ti reyin re ina yo mo pe nu re oda ase ba ti ri yin ti gugu e tuntun daada ito funfun yi o ja mo pe binu yin ti ri na no salamu alaikum shebi madadinina bolon ba wa se gugu e fun yan bi o ba si aziki nbe Abujenge kwebo ni fasahatu hasana Wahatubu ni mokilati Wahikimatu lukumana Wazuhudubu ni adehami Izajitama atifi imari walimari umufulisun Yunada alaihi la yubau bidirami Kiyo lou toto bitimi Kumankako bi mokila ki gbogbo nkan pe sare da o ti pe sara yin ka wa wa siki ku ku nbe ko ma sa siki jeri pe koko nkan na wulo olodun wa pe gbogbo e fun yin pelu albaraka ola tani albaraka ola nabi muhammadu sallallahu alaihi wasallam eni baba olodun o je pe laye amen e wi be ki ngbo Amina Eni Sheikhul Qulubi Ebe Sheikhul Qulubi Kore eni ti o lohun na ko lohun be yo eni ti o ba lohun bi o ba wi bi mo ti wi yo ma lohun la toni Sheikhul Qulubi Sheikhul Qulubi Olorun je pe laye Olorun je pe laye Sheikhul Qulubi Sheikhul Qulubi Olorun je lo alaafia pelu emi gigun laye Olorun je lo alaafia pelu emi gigun laye E se ami ko loke Ami E ba o se ami le ke si Ami Eni ami re ba wa ju teni tin be legbe re lo o da du ati e o ti tuba Salamu alaykum ya imadadinina Mo fi baba wa Sheikhul Qulubi mo fi ki gbogbo eyin afa te wa ni kale Ya imadadinina O da mi loju ke ngba ti mo ti ki baba kulu Gbogbo awa afa ma pe mo ti ki awon Ya imadadinina Ofi deri afa wa ti won gba tan se lunch calendar. Ofi deri eyin ya wa o debe o dero. Gbogbo awon omo yin o soriri kale kale. Mo ki gbogbo eyin khulafa, eyin mukaddamun. Muridi, murida, afa wa lati soba. Mo ki gbogbo wa ni kiki Islam. Bi assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ki lo gbe mi wa fawu ni Kafi dada, kafi san dada. Anabi loni. Sallallahu alayhi wa sallam. Eh, yopo anabi mao. Sallallahu alayhi wa sallam. Wafawu nani babami Sheikhul Qulubi. Ne wabawa. Tori wanti feregede debi pekani ema lo se. Te ba se kwe wa sofon wa. Ama wo sebe kese wa anabi. Sallallahu alayhi wa sallam. Anabi ama fi dada, san dada. Moni gbogbo last week mi o si ni Nigeria. Mo wa so fun afa ti nse moludi loni. Mo ni bi iznillahi wa bijalalihi ma de tori moludi re. Ki lo fa ti mo fi wi be? Opolopo elomi won ti so pe ote oni wa. Se pare kami. To le pe mi e da ku ta le mi gan wa ma ana
kinti e mato lo wa mani ane wa ma ane talimi ti wani mewa inyo la bakara takara na mbima afa yonge salifa yi baba wa shekho lkuluf eko osi bepo osi leko inwari rilaye ijo ti won akoko ri ona ni ijo ti nko mo ni lorin o wa to didi oyo yi o fi wa ba mi dunu ni lorin ona nkan meji ona ntoni o tun na nti oni kini ntoni tona ohun lowo to mu lapo to fi wo moto kini nti oni tona ona ni emi lona wa yen orisirisi emi ni sofo ki e wa gbe emi re le bije lo ba yan kan dunu e sai ma ko nko lo le mi o kiru eni be njo tin dunu tinu mi ndun ti mo ri o ti le wo ko kere to ko wa pe mi ki wa ni ipo kan le yan wa ipo wo ta so fun o pe ko to wa won kale mo lowo awon ti won ni gbogbo nkan ni won ye pere ara won yin ti kunku shi nbe nle kunku shi eyin te da nkan kan ma e da won mo ha kunku shi sirrul asrari ma yutaju ilayhi al abrar ẹni bí wọn ti ń wò ní ọba gbójú ìyọnu wọn á pàdé ṣe olùkùlùmí pẹ̀lú ìyọnu. Anẹ́mà bàbá tún gbé kejì wá káì àwọn àsàdéyìn ni azimẹ́yìn ni fatihẹ́yìn ni àfọwáhùnmá àwọn kìnnì ń ṣàgbẹ̀rẹ̀ káàdìrì àti tíṣà mẹ́lẹ̀ ti já ni tí wọ́n fa ọ̀tá ya ní yakuya ẹ̀yẹ orí ni ẹ̀yẹ ọ̀dá gángan mọ́. Ti wáyì kí ni mo mọ tí ó jẹ ìbálẹ́jọ́ rẹ̀ fún mi ní yọ̀ọ́lù kìyàmà. Wà máa kọ́ mọ àmàdé ẹ̀kọ́lìkọ́ wà kọ́lìkọ́ tó lọ́bà kánà ìṣẹ́ra kò lè hayà jì. Anabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Òun lala fẹ́ jọ òṣìwàtò hasanàtò. Sallallahu alayhi wa sallam. Lakodi ka usbillahi mina shaytan rajim. Lakodi ka na lakum fi rasulillahi uswatun hasanatun. Liman kana yarju Allah wal yawmal akhir wa dhakara Allah kathira. Ana nari ko sere ana nabi lowa. Fi rasulillahi uswatun hasanatun. Ari ko se dada àríkọ́sí rẹ ara muhammad ló wà fẹ́ni tó mà bọ́ wọn pàdé ọlọ́run jọ. lèbọn kọ́nà yẹri jùlọ àràlíyà ń bẹ̀lẹ̀ àkírọ̀. èyí tí bàbá wa sheikh al-kulub tí wọ́n ṣe tí wọ́n pè wà fáwọ̀ yìí àtàrà nàbì ni wọ́n ti rí. lèbọn kọ́nà yẹri jùlọ àràlíyà ń bẹ̀lẹ̀ àkírọ̀. ṣé gbogbo wa la màbá nàbì bó ti fẹ́ràn khadija tó yálà wa khadija. Tíya ńlá wa Khadija fi kú anabi ò fẹ́ yàwó mi. Ká ní ìyá ńlá wa Khadija ń bẹ lódèdè anabi wa. Anabi wa gbé yàwó mi ìlé wọn kó sẹ́lẹ̀ àfìgbà tí Khadija lọ. Wà máa. Farabalẹ̀ farabalẹ̀. Nígbà Khadija wa lọ ló ń ṣe ọlọ́run ni wọ́n tó fẹ́ àwọn ìyàwó mi. Àmọ́ nínú wàfáàwù tá nábì pé fún Khadija òun ni wípé gbogbo ìgbà tá nábì bá pẹ́ran tí ó sì Khadija má láyé anábì ò ní kí wọ́n lọ pé kó pín ẹran o gbogbo àwọn ọ̀rẹ́ Khadija ti ń bẹ láyé ẹ lọ́ọ́ bá ń fún wọn ẹ lọ́ọ́ fún ẹni kọ̀ọ̀kan.
anabi nko wa wo fa o daada la fi se san daada ngba ti o ti si Khadija mo tawon ore re nbe laye idunun ti ma se fun yawo mi Khadija ti o si laye mo je ma se fawon ore re ti nbe laye mo nakai wa ma ba muhammadin khuliqa wa khalqa oju ti ti ota bi nba wa bi mo ti wayi mi nfe je butulu mi o fe je butugbe mi o fe je butubutu loni bolana wallahi alazim baba wa agba nilorin doctor alao mashallah isi eyan la pupo ni won laye won wa le mi ni se wa si nbe nrole yi mo si ni wa si le ko la ro la mo ni lo san la leko emi ti wa daniel pe ki mo bo wa soyo loni ti n ba doyo loni ti n ba ti soyo to ba di laaro la n ma leko leyin o ja wa wipe mo gbodo wa si ni role oni yi ni lorin nibi oku baba wa alawo idamu wa bota mi mo ni olohun mo wa so fun afa ti se mo ludi pe se kin ranyan wa afa ni koda kin yoju kin ma lo awon eyan mo pe mo wa mo ti wa mo tun mi olohun mo si wa ni rin se banuje fun fawon ti nfe wa e dakun gugu wa ta nbo ta jo mo kekeke e ja lo laniyan aniyan wa o da eni to pe yan o mo ru iha to ko se ni to pe oni enikan oni wa enikan oni wa eyi to leyan oni wa to ti fote wi won ni bo lo ti se ni waju olohun jo alkiyam ki baba inu tun a joko be da taro titi bi si asebe mi tin dupe lodo olohun pe mo pade won loni aniyan ti won na ni ataniyan temi na ni olohun wa ni opapo koda kodo lodo olohun ki ma wa wa loni bo ni ti sagba ku rere loni alhamdulillah lodo shefu ni kulu bo ni ti ma wa e ma gbo ko ni lori olohun ni ki won apade won ase bi ode re ke se tiyan tiyan le ali bi o ba ju meji lo ko ti gbe masa ko ti le fi gbe masa ki lo nfa ni ero ero bu to po ta wa wo gbo awon tin be be ta ri pa ni yan han da o sa nfa ni ko la nfa ni kankan nu ama bi yan o ba ju bo ti wa yi lo awon uluf lojo ko yi uluf min al uluf awon ayimoya wa rawaniya nbe lapo to nbe lapo si nbe waju nbe leyin ama wa to loju unu ni ama minu jeis awon to loju unu ainani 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 lamu taktubuhuma kalamu fi kulli aynin min al aynaini nunani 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 lamu taktubuhuma kalamu fi kulli nuni awon aya yi eri won se ri pa awon aya yi se ri pe nbe lara awon pupo ainani ainani iyi tajul awliya la modaki bohuma palawa bo ese won yi ya gbo awon mo yi ni osori re ko ye ni mi na do de ina aina amo ni fila ti won ni le kan won fila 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 to need to money no na no na no na won ni sufi won dama won dama won ye kulu hihi او يقولوا ها ها يقولوا ها ها او يا او سوري بابا سمايل سوري بابا سمايل اي ديتي ديتي وانا بيجو يا كين وو لا مودا كتوبو ما اولون نينجي ها اولون نينجي هي اولون نينجي باني اولون نينجي هو ها او hi ahu hai
Yakulu laha, mo fe ki baba o foju ti ja pa fi wo mo re kan ma fi wo mi ba ona ni ngba nkan sara nu ni tapa ni okunkun ka ba ataya mi o bi na ba tagba do yo so tenu e yakulu o ni yo do pa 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 o yakulu ha eh dan kan ma loyo eh dan kan ma loyo yakulu ha a o yakulu ona bi ti ma pe won lo lorin se yo nda won fun mi yakulu ha Ahamadu Sheikh Tijani. Be a baba wi dada ore tin be lowo re oni bo Ahamadu Sheikh Tijani. Rabbi qad alimtu billadhi qad kana minni Ahamadu Sheikh Tijani. Lei baba wa nikan popo wa kadide soke le popo wa kadide lei baba e da ko ejo ko tori olohun Allah se ti ri bayi Ahamadu Sheikh Tijani. Ema wo baba, ema wo Olorun to si won lara won, ke sa won la ni ama wo, oba to da won bo ti da won, won ni o ma wo lara won, o seun.
tu'adhibni fa inni usyu mukiwa billadhi qad kana minni baba mi shehul qulubi ani kanjuku mukiwa billadhi qad kana minni shehul qulubi popo n to tara yin jade eni masare won ilahi basami fun won yo ri be fun na la tu adibuni fa inni asi alahu mesan nisin yo wo la niyan ti mo fi da fun baba e wo bi won tin nawo late kan won nawo bi ye pe monita lo mo ko mo bi ya se pe o si ni je be so ona ni pa fa ju afa lo eri re ti o daun to lo fe se jale ese re o kankan ninu okada o de se angaru won ti baba gbe wa ajo dida ora o awon lo wa ajo ya mulika awon kan sagba poni o ni bo ti dobale la ilaha illa e to da mi loju ru pe to o da ki o ku mo gbo allah umesa me ya ba jina si ko sumo bi e ba mi wi pelu waro Olohun Olohun awon eyan won a ma ni igi to toki penibu eyan na ni igi baba Olohun je ajal barika ti yin pe amen opa yi te nlo yi e tun pada lo opa kan to se pe jokujoku ni amen te ma bo jokujoku bayi amen o se be fa won kan wala pa n toro be fun yin gbogbo n ta n toro fun jori be fa wa na amen ya Allah oya we tell me any Allah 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 ade okoyo kan okoyo kan fo ba kan ti o kan o si da gbogbo nkan pelu oyo kan ohun na lo ba oyo kan ti o kan le ni gbogbo n to kaluku wa gbede ayin ni banoje ni soro kan si meji ona shekhu ni kulu eri o pa awen ni olohun la ilaha illa allah e ti ri shehu olori ibu mi an ba da ko re ba yo tun wa kete fe bayi wa ni bi ofa ba ba olaya o kan ko ba awon ibi re mo ti da ko shehu ni o tun do le bayi adamallahu hayatakum ọ̀rọ̀ wọn jà fọ́ọ̀rọ̀ yìí sásọ pé ọyọ kan tó kù yìí wọn bá ti nífẹ̀ẹ́ ara rẹ sí tó sì nífẹ̀ẹ́ ṣe wùwá sí bẹ́ẹ̀ ni kò ti fà á pé alọ́ ẹ̀ládùá tèmi ti gbà gbàǹgbé bá fún mi ẹ̀ládùá tèmi ti gbà bàbá àmàpàdùá tiẹ̀ ti gbà lédè àdúrà tá a tọrọ fún bàbá àti tá a tọrọ fẹ́ni kọ̀ọ̀kan wa látọ̀rọ̀ tèmi gan ni. ìbáda lárìyà lálá àìnáwọ̀nà bẹ àwọn ìlà wàkúnú àwọn ànábẹ́là àṣàdà sọ̀rọ̀ bẹ fàdílẹ̀ ńlá. ìhákí lárìyà lálá àìnáwọ̀nà.